mọ̀ kò yẹ láti. Bàbá ayé ni irúmọlẹ̀ ń jẹ kú ayé ni ọlọ láì ṣe ṣú àtẹwà fried rice and chicken. kò yẹ ẹ wá fẹ́ jù múra fried rice and chicken múra bí iṣu àtẹwà. ó yá nà òun tún dà yẹ kọ́ mọ̀ ó jura ọ lọ àwọn tí kò èyí láti sí blue lélẹ́yìí o. Chili with Òṣùpá àwọn bí ayin rè bàbá anybody. Nà bàbá ẹ mọ̀ pé ẹ ti. ẹ jẹ́ máa jẹ́ ara yín confirm mi kò sí time ẹ ti jẹ́ kó mọ̀ Ọlọ́run wàá ṣeré big man wàá ṣe àìlè o.